Olúwa àtòbàjáyé wọ́n ṣe báyìí wọ́n yìí má yẹ̀wò ìwọ lálágbára àtòbí jù. Olúwa àtòbàjáyé àwì má yẹ̀wò ta ló dàbí ọlọ́run mi. Olúwa máa pè mí àti mo dé pa wá mọ́. Ta ló dàbí ọlọ́run mi. Ó ní wàhálà ìdààmú òdèdè bá wa ó dẹ̀ ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́. Ta ló dàbí Ọlọ́run gbogbo àgbáyé o tó ṣèlérí tó múlẹ̀ rí iṣẹ́ o. Ta ló dàbí rẹ Olúwa ìwọ lọ́ba àwọn ọba. Ta ló dàbí rẹ o ìwọ la tóbi jù bàbá mímọ́. Mo wólẹ̀ níwájú rẹ Olúwa mo gbé ọ̀gá mo yìn ọ́ lógo o. Mo ké Hosanna moke Hosanna sí ọ moke Hosanna. Ta ló dàbí rẹ Ọlọ́run wa o Jehovah Jireh Jehovah Sikenu ọba tó ń gbé mi gíga o tó sì tún rí ohun tó ń ṣẹlẹ̀ nílẹ̀ kábíyọ̀ ò mà sí bàbá. Ìwọ lọ́ba àwọn ọba mo gbé ọ̀gá mo júbà lọ́dọ̀ rẹ o ọba gbogbo ayé o ẹ máa ma ṣe é o bàbá. Ta la bá fi ọ wé ta ló lè bá ọ dọ́gba kò láfiwé kò lákàwé kò láfijọ́ ọlọ́run tó tóbi ni. Ta la bá fi ọ wé olúwa ọlọ́run ta ló lè bá ọ dọ́gba ṣebí wọ́n lò lànà sínú òkú pupa ta ló lè bá ọ dọ́gba o. Ọlọ́run tó jà ọlọ́run lọ o ta la bá fi ọ wé kò sáfiwé rẹ. Ọlọ́run tó jà ọlọ́run lọ o ta la bá fi ọ wé. Ọlọ́run tóbi lọ́ba nínú oṣù tuntun ọlọ́run máa ṣe wàrà nínú ayé mi àti sọpá mi. Ó máa jẹ wá lójú ó máa yà wá lẹ́nu ó máa rọ̀jò orí ọ̀fẹ́ ojú rere àti àánú sórí èmi àti ẹ tó ń gbọ́ mi tó ń wò mí àti sórí àwọn kan wa àti sórí àwọn ọmọ wa sórí iṣẹ́ wa sórí ẹ̀dáwọ́lé wa lódò. Ó máa fi ohun gbogbo rọ̀ wá lọ́rùn lóṣù yìí. Bẹ́ẹ̀ ni ó máa mú wa lọ síbi gíga táwa gan ò lérò lóṣù yìí. Ó máa tan ìmọ́lẹ̀ ìtànṣán ògo ẹ̀ sórí ògo mi sórí ìràwọ̀ mi sórí ògo rẹ sórí ìràwọ̀ rẹ sí gbogbo ìkórìtà ayé wa. Ó máa náwó agbára ó máa ṣiṣẹ́ agbára tó ń bani lẹ́rù lórúkọ Jésù. Ọlọ́run máa ṣe iṣẹ́ agbára nínú ayé mi àti ẹ lóṣù tí ayé máa gbọ́ tọ̀run máa mọ̀ tó fi máa mọ̀ pé olúwa ti dé sọ́dọ̀ mi ó ti dé sọ́dọ̀ ẹ̀ ó ti gba tọ̀dọ̀ wa kọjá ipò ti yọ́nú sí wa gbógun ti ṣẹ́ ti fún wa pàtẹ́rà àánú gbà bí mo ṣe wí ẹ̀ bó ṣe máa ṣẹlẹ̀ nìyẹn lórúkọ Jésù olùgbàlà àmín.